àgbékalẹ̀ ẹ̀rọ tá máa fabricate ẹ̀gbẹ́ bó ti rí nìyí bó ti jẹ́ ẹni tí ó sì rí bẹ́ẹ̀ tí kùránì ní ka jìnnà sí i tálẹ́ bí wa mahama sàlálà rẹ̀ mara tó kì wá ní ọ̀lẹ́ pa ẹ̀ ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ gbogbo wa náà lápapọ̀ súrọ́tò azad kùránì tàbí tẹ́lẹ̀ bọ́ aya 69, 70, and 71 súrọ́tò azad àwọn obìnrin mìíràn ṣayitọ́ rẹ̀ rẹ̀ بسم الله الرحمن الرحيم عونك يا معين وبه نستعين ربي زدني علما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عونك يا معين وبه ربي زدني علما يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها يا أيها الذين يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها محمد صلى الله عليه وسلم اللهم بيه بقى جيه وبقى يبقى النبي لون النبي الاكسر علي من صلاة يوم الجمعة النبي بيه بقى جيه صلاة فمي تلي تلي لا تجوه أبو على صلاة لو يشيه لجمعة طبعا لجوه جيه صلاة يبيرون لا تكون يوم الجمعة سيد العيان سيد العيان وأعظمها عند الله فبرأه الله قالوا وكان عند الله وجيها أجا دمعي أجا كان خلق الله في آدم لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها سؤال عصير على قدر رمي
gbogbo ọjọ́ tó bá ń sọ̀rọ̀ fún yàn tí ẹni ẹ̀ tó wá ń parọ́ tí wọ́n mọ̀ kó parọ́ tó ń wá ń gbà ní òótọ́ tí wọ́n ti wá gbé ìgbẹ́ tiẹ̀ orúkọ òun ní lákàáyé fọgbọ́n yìí mọ́lẹ̀ kódà òjé yẹn jẹ́ òjé kọ́ ló jẹ́ àgbákòló sí ọ àgbákòló sí ọ ohun tí ò dá ló ṣẹlẹ̀ sí ọ ni nǹkan ti ṣe ọ́ bá ohun tó mọ̀ àbá àgbẹ̀rẹ̀ tó ń parọ́ fún tó ń gbà yí pé ọgẹ́ ẹ̀ tiẹ̀ òjì yẹn jẹ́ ha orí ikú ni fún ẹ. Kọ́lẹ̀ rí iná àdáwọ̀mọ̀sá. Kọ́sítọ́mà rẹ̀ nípa ẹ ti jọ wà tipẹ́tipẹ́ òun náà àdáwọ̀ kí ọkẹ̀ ríra ẹ má bínú ẹ̀yọ oníṣẹ́ ọ̀fà òun náà ní ìwà gbì ọ́ dákun bá mi lé làárọ̀ kódà yóò fún ọ gbọ́kọ́rọ́ ṣá máa gbé lọ ẹlọ́gbọ́ ẹsẹ̀ ń pariwo ẹlẹ́rìí rẹ̀ wà dúpẹ́ ọlọ́run ṣe àti ní ọ̀dà àbíṣe gbogbo yìí trust àti confidence tán nínú rẹ̀ ó sì ń lo against wọn òun take it for granted pé kò bí mi bèrè ní ti bá ti sọ fún mi ó sì gba mọ́tò ọ̀tọ̀ ní ohun tó ṣe ohun tí ò ṣe ó tún dákun dèjé ohun tó tún wá rà gbogbo owó rẹ original ló lọ́ra ó tún wá ra fake ó sì fún ọlọ́wọ́ original. Yá ayé ọ̀rẹ́dẹ̀ náà. Ngbà tó sọ wíyà original 5,000 ni China rẹ̀ 3,000 ni ṣé ń gbọ́ èyí wàá kó 5,000 fún ọ ó tún wá rà original tó ti pè 5,000 ni àlẹ́ àdínkù wá 3,000 ni wọ́n tàn fúnra ó ti kọ́kọ́ inflate price náà ó sì sanwó original tó wọ́n náà tó fowó kún ó ti kọ́kọ́ jẹ́rè 2,000. Ngbà tó tún wá rà ojú kòkòrò 2,000 ni òtún wá tẹ lọ́rùn èyí panda oní 1,500 ló tún wá lọ rà sí i àgbàkùn sí ọ. Yá yá lè rí ilẹ̀ àmàlọ́ látàkùnrin kálẹ̀ rí iná àdọ́rùn. Ọ̀yà ọ̀rọ̀ ara aláàmù tẹ rí wọn aláàmù làlámù máa jẹ irun ẹ̀ lómìnira ni pé bàbá gbogbo ẹ̀ náà jọ àdọ̀mọ́ sáláṣí àlọ́dún lè ṣe. Láyílá ìlànà Muhammadu rọ. Iná máa kọ ìjì láyà kíbá ìlà kọ ìjì bá. Ọba tó mọ́ lọ́lọ́hún. Ọba tó dùn lọ́lọ́hún. Ọba tó da lọ́lọ́hún. Ọlọ́hún ní gbaṣẹ́ kan lọ́wọ́ ẹrú ẹ̀ tó bá dọ̀tí àbí tó bá mú. Ànábì wa Muhammad. Sọlọ́lá ọ̀lẹ́ yìí wọ́n sọ̀rọ̀. Yá ayọ́ lẹ̀bí nà àmàlú. Yá ayọ́ lẹ̀bí nà àmàlú. Látàkùnrin kálẹ̀ rí iná. Àwọn tó ń bá yìí àwọn táàdì gba táàdì gba fáìlì bíi táàdì gbẹ̀sì táàdì mọ̀ pé ìsìláàmù ti dára wa mùmìnì ni wá mùsùlùmí ni wá. Àdébù wa Muhammad á ti tẹ̀lé ọlọ́run ní mo pè yí tí wọn náà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé náà. Yá yá lè rí iná àmàlú. Kó dá òun ẹ̀kan sí i. Látàkùnrin kálẹ̀ rí iná àdọ́mọ̀sá. Látàkùnrin. Ẹ má ṣe ju àwọn nǹkan. Ẹ má dàbí àwọn nǹkan. Ẹ má bọ̀ lọ́dún àwọn nǹkan. Ọlọ́run kílẹ̀ fún àlébá. Àdàmọ́sà. Ẹ má dàbí àwọn nǹkan o. Ẹ má dàbí àwọn nǹkan o. Látàkùnrin. Kálẹ̀ rí iná. Àdàmọ́sà. Àwọn owó kọ́ọ̀mù Musa. Kọ́ọ̀mù Musa. Àwọn ìjọ àlébì Musa. Ẹ má dà kì í ṣe gbogbo wọn nípa. Àwọn kan bẹ lójú ànábì Musa àwọn ìjọ rẹ̀ kan bẹ lójú pé. Látàkùnrin kálẹ̀ rí iná àdàmọ́sà. Wọ́n fara ní ànábì Musa wọ́n fara ní. Látàkùnrin kálẹ̀ rí iná àdàmọ́sà. Àdébùrẹ́ Muhammad. Sọlọ́lá wàlẹ́ yóò sẹ́lẹ̀. Ẹ̀dùn sọlọ́lá wàlẹ́ yóò sẹ́lẹ̀. Wọ́n wọ̀rọ̀ ànábì ò bọ́ àgbàdo sọ̀rọ̀ náà lórí fàáṣọ́ olùkúmọ̀nì. Ànábì ní àárídú àdìsí bíga láàmì láì. Ìwà fọ́kàwù fàwùwà mí ni wà ílà àfàlà. Ńgbà tó lọ́n fẹ́ bẹ̀rẹ̀ ayà yìí. Ọlọ́run yíyá yóò lẹ̀ nínú àmọ́. Àbí àwa dáhùn. Ńgbà tó ànábì ó sọ̀rọ̀ kan. Ńgbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ ọlọ́run ìtẹ́lẹ̀ mi kápọ̀ lọ́wọ́ pé ká gùn yẹn ní nǹkan ká ná yẹn ká lù ú ká lù ú jìbìtì òun ní kọ́kọ́ nìnira òun ní kọ́kọ́ ní jàmbá. Lẹ́ẹ̀ẹ́
àwọn yìí ọgbẹ́ táwọn yìí ti dábàlẹ̀ lómi ọlọ́run nìkan lọ́rọ̀ yìí. Tí wọ́n kó ìnira ṣùtá yàmbá tí wọ́n fi kan ànẹ́bí wọn. Kálẹ́bí ilẹ̀ àbẹ̀ ọmọ ọ̀sẹ̀. Bàtà àdábà pé yá ìyá rẹ̀ sí àmọ̀ nílẹ̀ kan gbogbo náà ládáhùn àbí ẹtú dáhùn lẹ́ẹ̀kan sí. Láàtẹ̀kùnú kálẹ́bí ilẹ̀ àbẹ̀ ọmọ ọ̀sẹ̀. Aníbi wa ni láyùhùmínú àhádùkùn. Anẹ́bì níbẹ̀ ti wà yìí, àbí anẹ́bì ni máa ń kánà yóò mímí láàrin yẹ́mẹ̀ láàrin jẹ́ lọ́bẹ̀. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run, nígbà tó lọ ń pè wàhálà náà, ọlọ́run yá máa ń tún mi láì wà ní yóò mí láàrin. Anẹ́bì wa ni máa ń kánà yóò mímí láì wà ní yóò mí láàrin. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run pé ọlọ́run ọba kan ẹyọ kan òun náà ni. Òun la ṣẹ̀dá, òun lọ́lọ́run, òun la lè ṣe, òun ló lè dí ni, òun ló lè pa ni, òun ló lè yé ni, òun ní darí ayé. Látàkùnú kálẹ́bí ilẹ̀ àdàmọ́ ṣẹ̀. Ẹni ó nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run ni, ó tún wá nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ àlùkìyẹ́mà. Ìgbàgbọ́ wo ni wọ́n fẹ́ ká ní pẹ̀lú ọjọ́ àlùkìyẹ́mà? Bẹ́ẹ̀ bá a ṣe wípé ká mọ̀ wípé bàbá kú tán, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A tún lọ rojọ́, a lọ ṣírò gbogbo tá a gbáyé ṣe fọ́lọ́run láti inú sáyé láti bẹ̀rẹ̀ jọ. Láàkúnú kálẹ́bí ilẹ̀ àdámọ́ ṣe. Láyé lọ́jọ́ ọjọ́ pẹ́pẹ́, bàbá ṣe é dá àròjọ, bá a ṣe dá àròjọ, bá a ṣe eré àgbàlada, bá a ṣe eré àgbẹ̀sàn. Bó bá ti nígbàgbọ́ yẹn, ẹ̀rọ ọlọ́run máa bọ̀ díẹ̀díẹ̀. Àníbà ní gbogbo ẹni tó bá nígbàgbọ́ sọ́lọ́run. Tó nígbàgbọ́ sọ́jọ́ tá a wí yìí o. Fàlàyúhùdí yàrá. Àníbì nínú yẹn bẹ̀ láyúhùdí kó má ṣe fi ìnira kan yàrá òhún alábàgbé rẹ̀. Bàbá ń sọ̀rọ̀ alábàgbé níbọ̀ ó bẹ̀rẹ̀ látara ìyàwó. Àkọ́kọ́ níbọ̀ tó ní ìyàwó rẹ̀. Àkọ́kọ́ níbọ̀ rẹ̀ ọkọ rẹ̀ ni. Lẹ́yìn náà ọmọ rẹ̀, lẹ́yìn náà ẹni tẹ́jọ́ ń pa yàrá pọ̀, tẹ́jọ́ ń lo compound, ẹni tẹ́jọ́ wà ládùúgbò, ẹni tẹ́jọ́ ń kírun, kódà ẹni ẹjọ́ wọ́kọ̀ tẹ́ ń lọ́wọ́ àṣì, ẹni tẹ́jọ́ wọ́kọ̀ tó ń lọ ọjà, ẹni tẹ́jọ́ wọ́kọ̀ tó ń lọ ibiṣẹ́, ẹni ẹjọ́ pàdé ní bus stop níbọ̀ rẹ̀ ní lásìkò náà. Fọ́lá yóò di yàrá o, má fara ní bus stop. Ìwọ́n tó gbé bus stop náà ló lọ, ọwọ́ rẹ̀ náà níbi scissors. Picking pocket, alóhùn pápọ̀ ẹni wọn jí. Fàlàyò bí yàrá o, classmate rẹ̀ bó ń bára báyìí ìwọ̀n jí báyìí ró. Ìwọ̀n náà mẹ́mẹ́. Bó ń bára báyìí ró, ìwọ̀n jí báyìí ró. Bó ń bára exercise book wá, ìwọ̀n máa kú. Ìwọ̀n yìí fowó ṣe kẹ́kọ̀ọ́ tó wá. Àwọn ọmọ gba wáta. Yóò ní fishing. Àwọn kan bẹ nínú kíláàsì tó bí àwọn ará lọ́pọ̀lẹ̀ àwọn àpò. Èyí ò ló wá sí láyé. Látàkùnú. Yorùbá wọn ni ẹgbẹ́ rẹ kọ́ lè wọ́n jìṣó. Èyí tó ń ṣe ni ayé ò lè dá ni kí wọ́n lè dá fún ọ. Kálẹ́bí ilẹ̀ àbẹ̀mọ́ ṣe. Ìnira lòun náà jàmbá lòun náà. Látàkùnú kálẹ́bí ilẹ̀ àbẹ̀mọ́ ṣe. Ale ẹgbẹ́ ìjókòó lórí sítì nínú ọkọ̀ ó sì fẹ́ ragada báyìí. Owó kan náà lẹ́sìn jọ sun kò sí ìfara wọn ní oṣù tó ń sun nílá náà ló fi ń kan. Látàkùnú kálẹ́bí ilẹ̀ àdámọ́ ṣe. Lásìkò pàdé rẹ́sítọ́rọ̀tì nílé pọ̀ rẹ ni. Má fara ni má fi dààmú kan. N tó fẹ́ jẹ ní ilé pọ̀ wá ní kò sí mọ́. Èdè òun tó fẹ́ jẹrà náà bá mú ìwọ́ rò bọ́lọ̀ mú ọkọ̀ láti ṣe Látàkùnú kálẹ́bí ilẹ̀ àdámọ́ ṣe. Látàkùnú kálẹ́bí ilẹ̀ àdámọ́ ṣe. Àníbi wáyé gbogbo tó bá nígbà wẹ́ẹ̀ fọ́lọ́run fọ́lá yíhùmí fọ́lá yíhùmí yàrá o.
gbogbo ọ̀nà téèyàn fi ní níbọ̀ téèyàn fi ní alásùnmọ́ alábàgbé bẹ bá ti gbogbo ẹni bá kàn ọ́ tẹ́jọ kanra yín ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà kódà súlẹ̀tì ni wọ́n náà ìyá bẹ́ẹ̀dì kan náà lẹ́jọ́ ń kílò ló nínú stẹ́ẹ̀ má fara ní fàlá yìí bí dára ìwọ́n tẹ́ pé tọ́ílẹ̀tì ló pa yín pọ̀ ó lo tọ́ílẹ̀tì ó sì filẹ̀ bẹ́ẹ̀ ìnira kan lòun náà wọ́n ti lágbára ọmọdé wọn kó fún mi yóò kó fún un òun tó wá lé nígbà tó ti bẹ́ẹ̀ nígbà tó bọ̀ ọmọ ọlá yóò tó wá fọ tọ́ílẹ̀tì ó tún délé orí. Lẹ́ẹ̀dẹ́kúnnú kálẹ̀ rí iná àlọ́ ọmọ ọ̀sán. Ayé rẹ̀ bí ọjọ́ yóò bá ṣe dá yín sí tó dá yín ọ̀nà ọ̀gbọ́n tẹ̀ bukálukú náà láti rí. Bukálukú bá lọ mọ́ àbúyàwó rẹ̀ dání kó gbá yàrá ọ̀rí bẹ̀ẹ̀dì méjì. Ìjọ máa lò ó torí ọlọ́run o. Láyé náà ayé lọ láti. Lẹ́tẹ̀kúnnú. Ẹ pàdé ẹ̀ pàdé ẹ̀ pàdé ẹ̀ pàdé wà láì ó fẹ́ lè gbé òní sùn tẹ́lẹ̀ tó dùnkù. Kàlẹ́rìndà ọ̀mọ́sá. Èlùmí bẹ́ẹ̀ lè tún kẹlẹ̀ bẹ́ẹ̀ sórí bẹ́ẹ̀dì. Láàárín ẹ̀lẹ́yà ń pọ̀ pẹ̀lú flush ìjọba tó bá fa ní ìmọ̀tọ̀ ní. Àdá ọ̀mọ́sá. Wọ́n máa flush ìtọ́nà ní ẹ̀túrá yìí. Ọ̀pọ̀ àti ilé wa yóò tún wá tọ́ílẹ̀tì yóò padà lọ kí ni yóò lọ fúnra rẹ̀. Ntóbi tẹ́ tí ò nira tẹ́ ó sì lọ. Bàtà àti ilé ìjọba ló fún wa. Lẹ́tẹ̀kúnnà kálẹ̀ ní ilẹ̀ àdá ọ̀mọ́sá. Gbogbo ọ̀nà tí bá ti ń kan lára tí bá ń dùn tí ẹ ṣe òkúrò rẹ lómi ń bẹ òsì tí ẹ kàn wọn lára o ìmọ̀tọ́ lánàá àwọn ìlànà tí yẹn gbọdọ̀ karamọ́ àyè karamọ́ṣẹ́ ọlọ́run lóyè karamọ́ṣẹ́ ọlọ́run àrọ́ ọmọ akánni yóò sì kàn lágbà àmọ́ ìnira tó ń tó fi ń kẹ́yìn yẹn wọ́n sì sọ fún ẹ pé ámìlì nẹ́ẹ̀sà bí máa tọ̀ ìkùkù ayò àmì lò máa bá àwọn èèyàn lò máa bá àwọn èèyàn ṣe máa relate pẹ̀lú àwọn èèyàn máa treat àwọn èèyàn as you want to be treated bó o ti fẹ́ kọ́ máa treat wọn náà kọ́ máa ṣe pẹ̀lú rẹ̀ ló fi bá àwọn èèyàn lò n tí wọn náà bá wọn pé kò bọ́ ọ lára mo má fi lò ọ yẹn ẹlòmíì náà ò lè gba kọ́tà débi ńlọ yẹn ó sì pé kò dáa ọ̀tá sábò ayé náà wà wáyé dàgbà ọ̀pọ̀lọpọ̀ bá ń bẹ tá à ń fojú kéré nítorí lọ́dọ̀ ọlọ́run wàá là fìtínà ló jẹ́ àfikọ́ lòun kó là wá ẹ sami. Lẹ́tẹ̀kúnnú kálẹ̀ rí iná àgọ́ ọ̀mọ́sá. Ọlá wa ní ẹ̀yìn o ẹ má dàbí àwọn tí wọ́n fa àwọn ìjọ Musa tí wọ́n fara ní ànábì wa Musa. Fàbárà àwòlọ́ mi. وكان عند الله وجينا الله اكبر ايه وقال الله وي اني وفر لموسى فبرأه الله الله وفر موسى مما قالوا الله كلي موسى لدري مما قالوا اشي جنبا táwọn ìjọ ànábì musa tí wọn fi ń kan musa ìnira tí wọn fi ń kan musa òun náà ní kúrò lè bá ti ọ̀rọ̀ ọ̀rọ̀. fàbàbà títún ẹ̀jẹ̀ ẹni tí wọn náà parọ́ fún ni kọ́sítọ́mà rẹ ọ̀rẹ́ rẹ ìyàwó rẹ ọkọ rẹ ọmọ rẹ tó ń parọ́ fún ni ìnira ló fi ń tún. mímà kọlu wàkàlẹ̀ ìdàlọ́ ìwájú. Ti lágbọ́gbọ́ tó gbìyànjú wà wájú yìí ẹni tó wà distinguished. Èyí ẹni wájú yìí. Wọ́n ká yẹ ìdá wáyé wájú yá. Wọ́n ká ẹ̀nà wáyé ìdá wáyé wájú yá. Alẹ́yìn Musa. Aleyhi salatu wa salam. Àwọn ọlọ́run ẹni tá a dápé ni. Àwọn èèyàn ni wọ́n kàn fẹ́ fẹ́ nu àbùkù kan Musa. Kí ló dé tọ́lọ̀ Musa yà yí kalẹ̀? Alẹ́ ìṣòro ti wà sẹ́là. Wọ́n ní kọ́ọ̀lù àròsọ́lù láì sọ̀rọ̀ láì wà sọ̀rọ̀. Sọ̀rọ̀ láì wà sọ̀rọ̀. Nínú sàyẹ̀ ní kótó fún láì tó kọ̀. Káàkiri àdúrà bá pọ̀ kébí rẹ̀. Bàbá rẹ̀ wọ́n mú mi mẹ́ẹ̀kọ́lù.
tọ agbègbè kan ní linkin park tàbí ó ta kó bẹ̀rẹ̀ tọ̀ lóòótọ́ àmẹ́lò ìbẹ̀rẹ̀ tọ̀ rẹ tó wá tú àṣírí gbogbo tó kó sára kò dáa. Nínú tó yẹ kí ẹ bá ṣe ní láyé kódà ìtọ̀ tó fẹ́ tọ̀ nínú ṣẹ̀rí àìsílá ó gbọ́dọ̀ bá ṣe rí ara rẹ kódà gbọ́dọ̀ tún wà kí ébùdé nígbè bó bá ń tọ̀ kó má ta sí ọ̀la. Nínú tí ó kó àjẹlù mí nù sáré òun ní tọ̀tẹ́lù mí ń tọ̀ tọ́tún wá ń ta sí ṣòkòtò rẹ̀ ti ń ta sí lẹ́sẹ̀. Tó bá mọ̀ àtẹ̀júgbẹ́ fọ́nà nílẹ̀ yìí pẹ̀lú àwọn obìnrin wa alhamdulillah ìsàlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n mi díẹ̀ dúró ní ìwà síra yìí lẹ́gbẹ̀ẹ́ títì èyí lọ lẹ́nu ó ṣẹlẹ̀ ẹlù yìí lóní lọ bí ajé lu yìí ògirigiri yóò ti lóye kan látà ní àfífà àwọ̀tẹ́lẹ̀ ló fọwọ́ fáwọn yóò ti máa tọ̀ sọ́ọ́ bó ni ó ti tọ̀ ọ́ tí ò ní ta sí la abáyé tẹ̀ ń bẹ́lẹ̀ ìlú pẹ́ lórí èyí àdúrà kan tí ó ń kúmọ́ ẹ̀yin yára sí alhamdulillah fúnra yín àwọn ọkùnrin náà lọ lójú tì níta gbangba ẹni bí ó tẹ̀ kí ẹ̀ àmọ́ ọ̀tẹ́ bá sábà rí ti máa ṣe àwọn tá máa dúró tí wọ́n ń naná sùn ẹni ha òye ẹ bá fura sí wọn bí àwọn ọmọ tí kò kí ẹ ojútùú oníbẹ lára ọmọ tí aya yín bẹta ti lọ làbí lọtùnà pẹlú ku ọlọrun gbogbo ẹni tí mo ti kò sí bá àfà àtúgbà fi wèrè rè bíyànjú bá ya wèrè náà ìyá sunu gbọta a máa pẹ ẹni tí ń sunu bẹẹdì ní ọlá wọn jẹ wọn ń wò mí mú wa lórí wọta bẹẹdì Àbá ẹni tá à ń wò láwòsàn kún tí ń wọra rẹ̀ láwòsàn. Kẹ́lẹ́ mi nà Ádá ọmọ sá. Ajájú sẹ̀mí, àná òmù wà ní akílù àwòrán tààrí fásitì gùnmẹ̀. Oòrùn tẹ tún rí wọn ní oòrùn tẹ rí wọn. Abdulhamidi oòrùn. Wàlẹ̀ hákílù àti oúnjẹ. Àwòrán ta. Lẹ́tẹ̀kúnú kẹlẹ́dì ilẹ̀ àádọ́ ọmọ ṣẹ́. Omi bẹ́ẹ̀ tún kí ó ní bá. Fọ̀gbà báwọn náà mi mẹ́kọ́ ló. Ọ̀gá sí àlọ́ sí àyè. Anáwó wàlẹ̀ákìlù. Wàlẹ̀ákìlù àtúnjẹ. Àwòrán-tẹ́. Àwòrán-tẹ́ méjèèjì ìhò ni wọ́n wà. Fásitì gùnmẹ̀. Àdẹ́bìrì ẹ̀ máa bù wọ́n láṣẹ. Ìwọ́ tó fẹ́ sùn ẹlòmíì gbọ́. Ìta gbangba náà ní ọ̀tẹ́ kí ní sí. Tuntun wa kódà kò sí kankan tó fi bo àṣẹ rí ilé ńlá. Bí bá wa ń yí àwọn ọ̀dọ́ ẹ̀ pàjẹ́ mọ̀ ẹ̀
wa sunu ya di kalu ko ko jala re eni ti o gbale o gbale eni ti o da o da o mi eni ti o ri o ri eyun na agba ko ni loto e da wo na laye kan nisi e da ko wona ma se be mo ko da iwo na to wa gbe fo iwo na e to ti wa di posisi olohun yo to wa yan foto yo wa gbe so facebook ah social media ah olohun ku da mo ba yo ti so ni le nbe lawon mo to se kan tori ori le po ti e ba fe se na social media ti en se be ni ki dinam be nbe olohun ma ja sori amen e sa mi orun orun te ri ni aseri ni iwowo ni ta gbọdọ ba seri e iwowo olorun ta gbọdọ ba seri re ti wa na ba fe so bo si nikan bo si le oru ba wa pa ko ti ni siwi lo ko da bo ma wa sun ni ilu ya ji na dede bi to je na na yara re ti e tan ni ma lo ma bo ba seri ara benet si olo ma fara di wa amen elekeji al akil onje ngba to fe jeun o fe se mu pale mo e ma ba tere e ba tere Well, friends, what anybody? You are not telling them what to go. This is the young woman. What I could do, and be a bad lady. Let her go. Hello, who are you? Let's go,
ọlọ́run tó mi dáadáa. Afọ́fúlàní ni ọlọ́run yóò lágbàríkà. Ọlọ́run yóò lágbàríkà. Gbogbo dáhùn sọ ọlọ́run kò fi lágbàríkà náà lè fa. Ọlọ́run yóò lágbàríkà. Látẹ̀kúnnù kálẹ̀ ilẹ̀ ọ̀gá Mọ́sẹ̀. Àlìgàzáyé. Ọ̀rọ̀ alẹ́ bí Musa ló ń bí ọ̀yà yìí o, kí ló bí ọ̀yà yìí ti gbé ayíkì ìyá ń ṣàtìrà ń. Musa ní tìjú ń sì máa ń bà sílé ara. Wọ́n wá ní bí èèyàn bá ń ṣe wà yìí dá ọjọ́ láì náà. Èèyàn ọ̀gá wá bẹ lọ́dọ̀ ọ̀rẹ́ wọlá yóò bá sí i. Kò wá pé pé símìlà yìí nìyẹn ń bẹ̀. Kó o náà wá pé alhamdulilayi. Àdúgbò ìwọ̀n afọkàn sí pé wàláì kódà torí ẹ̀ kódà torí ẹ̀ wọ́n náà mọ̀ èèyàn lójú rẹ̀ mọ̀ dédé ojú wọn náà èyí tó ṣe àìsàn rẹ̀ lómi ò kọ̀ ìṣù mẹ́ta ló jẹ bẹ́ẹ̀ pọ̀ bí ya ẹni tó ìṣù mẹ́ta kan lè ṣe tí ẹni tó wọ́n jẹ̀dà rí afọkàn jẹ tó tó wá ní ìṣímìlá tí wọ́n náà tó wá níbẹ̀. Ṣé àgbẹ̀ tó bá ti jọ́ mi náà ẹ̀yẹ kí òun náà fi ọpọ́n sọ́rọ̀ ara ẹ̀ tọ́ kò sí jà níbẹ̀. Ṣé wọ́n ní ká má jẹ́ ká má pàṣẹ oúnjẹ ẹnu kó òun náà ra bọ́ sí pé kan dédé díẹ̀ tó tó jẹ òun náà ti jẹ́. Nígbà tí wọ́n fi wọ́n bí àyè ẹni tí bẹ́ẹ̀ tó sí. Aláwa kan ọ̀jẹ̀ mi. Látàkó inú náà ló tóbi tó bá kálẹ̀dínà too much of everything is bad. Oúnjẹ náà lèyàn bá lè jẹ ju àbùkù àdánwò ni. Bóun lèyàn bá lè sùn ju àdánwò ni. Ẹlòmíì á sùn láti òhu ilẹ̀ ó fi mọ́ òòrùn ó fi yọ èsì ó tún máa kú kò ní dìde. Fún àdáàbò bá kí ó. Látẹ̀kúnnù kálẹ̀ ilẹ̀ Mọ́sẹ̀ fàbàrà ọ̀la. Mo ti mọ yìí náà, èmi gan tí mo fẹ́ jẹ́ òde òde lómi, ọ̀rọ̀ bọ́ sí kọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe nù, kò tiẹ̀ dà, èrò làbọ̀ máa pa tẹ oúnjẹ síta tó bá ṣe nù, kí ló dé? Ramadan ó wà dé, ó wà sọ àyè dìdàkudà, Ramadan yóò sọ àyè dìdàkudà, ó wà tẹ́ni síta, wọ́n tó gbogbo ẹ lẹ̀, ó tó mílíkì tó gbogbo àyè wọn àwọn àwọn ọmọ ní bọ̀ọ̀lù wọn àwọn sí dáàdi junior dáàdi dé sí àkọ́kọ́ dáàdi mílíkì mílíkì yóò tún wá fi mílíkì owó ẹ̀ wọ́. Yóò tún gbé gàrí kalẹ̀ yóò fi mílíkì sí jọ́lí ju ìsì àbíkí náà yóò tún kó o sí àyèméjì ló wà ní dẹ́ẹ̀dẹ́. Kò dáa ilẹ̀ yìí tà jẹ́ wà tó bá ti wọ́n pàtó oúnjẹ síta kò fẹ́ ti fàálà rẹ̀ owó alága bó tún wá yọ lágbàdà tí yóò tún wá sọ fọ́mọ rẹ̀ tó ń dojú wa àlùmọ́jì tó bá rí tòsí ilé wọn dà ọmọ náà tó wá padà wá sí mú mi dájẹ ẹ̀ parí oúnjẹ kí mi máa sọ àlùmọ́jì rẹ̀ yìí lẹ́yìn jẹun àdájì stupid ni àdájì dájú o. Bàbá mi ti dájú lò tọ̀. Njó bá jàjà ara jìyẹ wálé, àbúrò atọ́kì, àbúrò akíní kan wálé. Ìyára bá yá, ẹ gbọ́dọ̀ ọ̀rọ̀ yìí bẹ̀ wà táwọn ọ̀rẹ́, èmi mo ní o. Ẹlòmíà dín ẹran pamọ́, a ní wọ́n fi ṣe nǹkan fóun rẹ̀. Nígbà mi ṣe fún ọ̀pọ̀ ìyàwó náà jẹ́ ń bẹ̀ ẹ̀ kó jọ ọ̀ràn yín. Látẹ̀kúnnù kálẹ̀ ilẹ̀ Ọlọ́run jẹ́ ìyàgbọ́ láti ṣe wá òkú ló ṣe kagidi láyé rẹ̀.
wala mo to mo ra di ye nla nlo o ba se ma gbe bi ara Pọ̀sílẹ̀ yáde ní táwọn obìnrin olóbìnrin wà kí àtòun àti kí ní ọ̀hún jàlájú olóòjú olóòjálá. Inú ìyàwó rẹ̀ ṣe kò lè ṣe ìdóhùn wà ní tóhùn rí tó ẹgbẹ́ àyè. Bóòlù ìwọ náà ti fi kóbìnrin ẹ̀ náà jáde bá ẹ̀lú mi ò mọ̀ pé kódà ọlọ́run kó sanu wa òun ló kú bẹ́ẹ̀ lè fi bàtẹ́ lè mi ò dùn múra aṣọ ìrọ́mù rẹ̀. Èyí tí wọ́n ní arúsálẹ̀ yóò rúsálẹ̀ kejì ó máa fi kọ́rọ̀ báyìí nígbà amálégún báyìí. Ìsìláàmù sì náà wà bẹ́ẹ̀ ṣẹ̀rí àwọn náà wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá kẹ́tẹ́ bá fẹ́ ṣe tàá fúnmúra wọn ẹ̀ pa kájà ẹ̀ sí bíbá yìí ọ̀tún kalẹ̀ ẹ̀ kọ́ bá mi. Ẹ bá ti pa múra yín tán ẹ̀ tó padà. Ẹ gba lẹ́nu ṣe àti báyìí kátàlí máa ya fọ́tò pẹ̀lú Kí ni wú ọ lórí bẹ́ẹ̀? Àlébìwá Musa. Aléyìí sọlátú wasálà. Fáadáwò lọ́hùn mọ́ni Ádáwò mi bá ní Ìsìnláhì. Àwọn ìbá bẹ̀rẹ̀ sí ní fi ẹnu àbò ẹnu jàǹbá ẹnu nira wọ́n fi kàrí bí Musa. Aléyìí sọlátú wasálà. Wàkọ́lù máa yẹ sítátìrì ààrẹ sí tu ilà mi ẹ̀yí bí ìbí jẹ́lẹ̀ bí. Gbogbo ti ń ṣe ìrọ́ nípa. Oṣù fani kìí ṣe kankan ìpá ní ń bẹ lára rẹ ìpá ní ń bẹ lára rẹ Yorùbá ó mọ̀ ọ́rọ́ sọ púpọ̀ ó kàn ń dúnkà mí rí bí ọ̀rọ̀ àlùfàṣà ni àmọ́ tó bá fẹ́ ṣàfàwé àkàwé kan wọ́n máa fi jù mí ẹlòmíì náà ń wòwe òǹkù mọ̀ tó mọ̀ wíjẹ́ bá yìí máa gbé wọ́n ti máa kó mọ̀ máa gbé. Báwa ni bẹ́ẹ̀ bá rí kíníkan máa jẹ́ kíníkan ọmọ wọ́n wá o ti yẹ yín wọ́n wá ní àmì musa ó sì fani ìpá ní nbẹ̀lá rẹ̀ hydrocele ìpá wọ́n ló sì fani. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ibi káàkiri pé tó bá ti wá dáa kan lẹ́ẹ̀fẹ́ yóò sì wà ní bàbá sùpà ń pè wá fà wọ́n ní ohun tó bẹ̀rẹ̀ sí wàá sílẹ̀. Bàbá sùpà láti lọ́nà sọ kí ní ìkàbá yìí wọ́n wá sọ àdébì musa di onípàdé. Wọ́n sọ dìbò nípàdé ẹ bá dìbò ọ̀bẹ onípàdé lòun wọ́n ní onípàdé. Wọ́n kí ni wọ́n sọ títí débi pé Musa padà gbọ́. Ẹ̀yin ayé ẹ̀yin Yorùbá náà gbèsè ọgbàtẹ́ sọ yìí. Pápá kan bá ṣe kí wọ́n ní àfa ṣàlítàlí nù àfa bìíní kan ní orísìírí náà lẹ́nu ló kọ́.
bẹ́ẹ̀ ni wọ́n tún sọ bákan ní ẹ̀fà Emmanuela. Látàkùnrin kalẹ̀ ní ìdáná Mọ́sá, bàbá ọlọ́run mi máa kọ́ lóhùn wọ́kàná àwẹ̀ndọ́lọ́ ìwádìí. Ọ̀rọ̀ yìí náà wá jẹ́ ìdààmú ọkàn, ọgbẹ́ ọkàn, ìbànújẹ́ ọkàn fánàlù wa Mọ́sá. Mọ́sá sunkún ọ̀rọ̀ yìí lọ́tọ̀ ní kọ́rọ̀ pẹ̀lú wà tó lọ. Tí mo sì ń ṣe yín òwúrò, ìwọ náà má dààmú. Mo bá ti ń ṣe nǹkan tó ti mọ̀ pé tọ́lọ́ ń ta ìmẹ́bí rẹ̀. Wọ́n fún ọ, wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọ́n gbé àwọn ọmọ kí tí àwọn ẹgbẹ́ wọn sọ sí wọn lára tẹ́ bí bàbá náà bá lè sìn tí wọ́n gbọ́gun tí wọ́n wìnì níbi tí wọ́n parí ọ̀rọ̀ wọn sọ́ọ́ lè má parí ẹ̀ síbẹ̀. Bàbá ru rẹ̀ wá sọ́ọ́ rẹ̀ ọlọ́run dá kí mọ̀dá fún bàbá ẹ̀kọ́ náà nu gbogbo tó bá ṣe ṣe ní láyé ọ̀rọ̀ sùn ni bó bá rẹ jẹ́ ẹni tí ó yìn ọ́ ẹ̀dá kan ní yìn ọ́ wọ́n bu ọ ni bó jẹ́ tó gbé egún ni ló wá rò pé wọ́n bu mi kí ló dà fún àbútọ́ níbi. Olóhùn mọ̀ wípé ìsìláàmù yìí èsì tó gbé wáyé ọ̀nà ní ọmọ ẹ̀rù tí ń bà mí ni wípé àtọ̀hún náà àjọ níní. Ẹ dábẹ́ kíyèsí tọ̀hún náà àjọ níní kọ́ tó wá máa bá mi lọ́dọ̀ rẹ̀ Muhammad Ahmadu Alebi náà ní jẹ́ bẹ́ẹ̀ bá kọ́ tó máa bá mi lọ́dọ̀ rẹ̀ tó sì pé ọ̀hún náà àjọ wà ń bẹ̀ náà ni bó bá ṣe mítìnì àjọ ṣe ni eléyìí sọ̀rọ̀ fẹ́ bába ṣe mítìnì náà pé bá ti plan ìkéèsì ẹ àjọ wà níbẹ̀ náà ni lóòótọ́ òun náà ní tó wá bá níbi pé báyìí ni ó ṣe báyìí ni ó rí báyìí ni ó ṣe báyìí ni ó rí kò fẹ́ kí jàmbá kà níbi kò sì lọ́gbọ́n dàkọ̀ níbi yọ rẹ̀ kó bẹ́ẹ̀. Wọ́n bu mi, wọ́n gẹ̀ mi, wọ́n á ojú ó tì mí nígbà púpọ̀ láàrin wọn ti bá fi wọ́n lẹ̀ ní òfin bàbá ìrẹ́lẹ́gbẹ̀rẹ́ àti gbogbo ayé bí wọn náà bá ṣe ìyàgà máa ṣe lèláyé wà lọ́sọ̀rọ̀ má retí ẹni tí ó yìn ọ́ sì má bẹ̀rù ẹni tí ó bu ọ́ ìgbẹ́ lọ́rọ̀ méje táàrẹ́bí sọ fún àbúrò sọ fún àbúrò sáré lè kífárí ẹ wíwẹ̀ dáadáa. Mọ̀bíyá ọlá tàwọn ilẹ̀ hàn yìí. Àlejò wa Mọ́sá. Alẹ́ ìṣọlá tó ṣọlá. Ọ̀rọ̀ yìí náà wá kó bànújẹ́ bá kó wá torí ẹ̀ sọ wípé bẹ́ ẹ máa wẹ̀ ní òhò. Kí ló ti dé wọn làrẹ́ bí Mọ́sá. Alẹ́ ìṣọlá tó ṣọlá. Ntó bí ọ̀rọ̀ gbẹgbẹ tó fi sọ di àṣùpá. Bàbá bí a fi ntó bí ọ̀rọ̀ ní pé bí àwọn ìjọ àrẹ́ bí Mọ́sá méjì mẹ́ta ni wọ́n wẹ̀. Obìnrin tó máa wo ìhòòhò obìnrin ẹgbẹ́ rẹ̀ tí ò dáa ni. Gé bọ́ díẹ̀ díẹ̀ ni. Obìnrin méjì kí wọ́n kó sílé rẹ̀ kẹ́lẹ́ ń wẹ̀ àtọ́wò ni. Ọkùnrin méjì kí wọ́n kó sílé rẹ̀ kọ́lá wọn wẹ̀ fìtí náà ni. Ọ̀sánú kẹ́mí ìbàjẹ́ tó lágbára ni. Èṣù ó padà dá sáà nìyí. Àwọn ìjà náà bí Mọ́sá àdéjọ́dọ̀ ọ̀sánà ni wọ́n bá wẹ̀ méjì mẹ́ta mẹ́rin bí a ń ta mi ṣe ẹ̀rẹ̀ ẹ̀rẹ́ ọdún nìkan wọ́n á ṣeré lódò wọ́n á kó kiri wọ́n sì ta wọ́n máa fi ṣeré wọ́n sì gbogbo ńgbà tìẹ́ tóbi tìẹ́ kiri oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bóòlù wọn méjì oṣù wà lápọ̀ tẹ́ẹ̀ ní máa wó bẹ́ẹ̀ ni. Níbi oṣù bí èdè bẹ̀rẹ̀ náà ni ẹ máa fọwọ́ máa gbéra yín ní kinní díẹ̀ díẹ̀ bí àwọn bóòlù ṣe fi yóò bá dé nǹkan. Látàkùnrin kalẹ̀ nílẹ̀ Mọ́sá fàbàbà ọlọ́run mi máa kọ́ lù wákàná wíńdà lọ́ọ̀hì wájú ha. Ẹlẹ́bẹ̀ bá gbọ́dọ̀ rọ̀. Àlébí Mọ́sá. Àlẹ́ ìṣọ́lá tí wọ́n sẹ́wọ̀. Bàbá bíá bí Mọ́sá bá fẹ́ wẹ̀ ní tiẹ̀ yóò wà.
bẹ́ẹ̀ tí wọ́n ti kí ní musa náà ti kí musa wà sọ kí pẹ́ẹ́gbà tó bá lọ ọjà àdójú bá ti pa fún ìdíjọ àìkọ sí ilé ìwẹ̀ ìwẹ̀ bí gbogbo ayé wẹ̀ fún ìwẹ̀ gbà náà bí òru bí àrọ kùtù bí àwọn ilé bá dá dàdá bí musa ń wẹ̀ òun nìkan ní máa dá wẹ̀ n tó fa dùsí náà gbogbo tó bá ti ń jẹ́ ìrọ̀rùn fún ọ máa retí pé ìdààmú ni fọ́pọ̀lọpọ̀ ènìyàn ayé sì fẹ́ mọ̀ di abájọ rẹ ọjà mọ̀ ẹ́ òun ni ó padà wà sọ̀rọ̀ bànújẹ́ sí ọ kí ọ̀nà fi fọ́ ìsà àti fọ́mọ̀ di abájọ rẹ máa wò rẹ kò wọ́n bí tọ́lọ́wọ́ gbà yọ. Àlébi Musa aleyhi salatu wa salam ọ̀rọ̀ yìí wá kó dààmú ba kó wá torí ẹ̀ sọ yìí pé jẹ́ bọ́wọ́ bá wẹ̀ ń dáwọ̀ ẹ̀ ni kò wá torí ìbànújẹ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ agbẹ́rúdà ṣé n tẹ̀ ń sọ ẹ̀rù kí mo dẹ́tẹ̀ ni wọ́n sọ kan lójú ṣé ẹ̀rù kí mo sùpà ni ó yà ló kúrò ẹ̀ máa bọ̀ wá tó bá dalẹ̀ tẹ̀ bá dé látọjà àbíkọ́ àbúkẹ́ tó lọ́jà láàrọ̀ la ẹ̀jẹ̀ àpàdé kò wá bọ̀ alẹ́ bá ní ohun ni ó musa ò sí bẹ́ẹ̀ ẹ̀kọ́ ayé mi èyí tí wọ́n ń ṣe tó bá dá ni táyé torí ẹ̀ ń pẹ̀gàn rẹ̀ tán torí ẹ̀ ń sọ olúkọ tí ò dá wa múra sí nǹkan bẹ́ẹ̀ ajìnà fi adúgbò lọ́dọ̀ ọlọ́run alhamdulilayi ìtọ́sọ́nà lọ́dọ̀ ọlọ́run ti fáwọn náà nù ọdún mẹ́wàá sẹ́yìn yẹn kí ẹ̀ ti pa wá sí tì í ṣe wọ́n yóò gbájú kí ló dé ní tòun ṣe ní pàtì rẹ̀ tó bá ti pàtì rẹ̀ sí àgbàtì ẹ̀ bí ti bo èmi rẹ̀ ni ó pè mí tó ní má sì wá sí mọ́ wàláyé rẹ̀ àfihàn má sì wá sí mọ́ fi wá sílẹ̀ tẹ́gbọ́ ọ̀rọ̀ náà ló fẹ́ máa sọ àwọn ààyè fún ọ tó máa èyí wọn àbúrò wáyé pàtó náà ti wáyé fún mi kí n tí láyé tẹ́wá n tí ò rọrùn wàláyé rẹ̀ àfihàn déjì náà ń bẹ lọ́wọ́ mi ó dà ọjọ́ làbí sínú ọjọ́ náà jẹ́. pàtìpàtì tó ń ṣe ni pàtì ìfilẹ̀ má ṣe mọ́ tó bá yẹ pé wà sínú wù ọ́ sí lóòótọ́ á wà yìí fún ọ. tu lọ wá mọ̀ sí náà tu oṣù kéré mo kéré lọ́jọ́ orí àbí mo kéré mímọ́ ọjọ́ yẹn ti kéré púpọ̀ tá a gbọ́dọ̀ sí wà sínú ẹ̀sìn kódà bóun ṣe wà yìí òun tún lọ́ọ́ kéwú kódà tí ọ̀là kan ló ń ṣe lọ́ọ́ ké ní ìṣe mọ̀ká mọ́ta mọ̀sá ni tí mo ti ké látọ̀mọ́ ọdún mẹ́tàlá tí ọ̀là tẹ́lẹ̀ ti ké lọ́mọ ọdún mẹ́tàlá tó ń wá ń kí àdébí ọ̀ 60 mọ́ ọ̀là àmọ̀sá ni tí ń bẹ̀rẹ̀ fọ̀n pálítò pálítì ni mo ti láti fi máa kọ́ ọmọ ọdún mẹ́tàlá mo ti ké. látàkùnù kálẹ̀dínlẹ̀ ọmọ ọdún mẹ́rin mo wà bó ti parí àlùkò ráyè. fàbàrà àwòrán mi máa kọ́ lù wọ́n ká iná rìn lọ́lá ìwádìí ha. ẹ̀yìn bá lọ́gbọ́n abahamma. sọlọ́lá aleyhi wa sallam. ẹ̀ bí sọlọ́lá aleyhi wa sallam. nígbà tí pàmò àlè 5 náà ni a wá sí wà nímọ̀ lọ́dún lọ́dún báyìí láti bí ní àká. alebiwa musa. ale isola tuwa sala. ó wá ní tó bá rí bẹ́ẹ̀ o ohun ti ń ṣe nínú màá ṣe ń ṣe ń bá lọ bẹ́ẹ̀. wà á rọ́ọ̀dọ̀ lọ ayùbúrẹ́ ha o ọlọ́run wa lè fọ musa mọ́ ẹgbẹ́ kò sùpá kì í ṣàdẹ́tẹ̀ gbogbo tọ́lọ̀ ń ṣe fún ọ náà tó dùn ọ oore ni ọlọ́run wa fẹ́ fọ musa mọ́ ẹ lọ́nà ọ̀rọ̀ náà wá gbà ajàdùn sẹ́ni ẹ wọ̀nà tọ́lọ̀ musa wa sọ ilé dá kálukú ti lọ ọjà musa bá bọ sílé rẹ gẹbi ìṣẹlẹ ó sì bọ aṣọ lẹ aláwọ akọ tẹmí la. kálá yàwùmọ̀ wàhádà fọwádà sí yábàwò aláhàjáde aláhàjáde òkúta kan bẹ lẹgbẹẹ ilé ẹmọ ilé wẹni
Bọ́lá mi ẹ̀bá jẹ́ Cairo, ilé ìwẹ̀ tí wọ́n sá ti wẹ̀ lọ́jọ́ kìíní àná ìgbẹ́ dá. Ó wà wọ ọkọ̀, ó dà ó rìn lọ́bẹ̀ tó etí àwọn àtìsí gbòòrò Cairo. Musa wa bọ́ aṣọ sórí òkúta. Ọ̀bí ilé ìwẹ̀ tá a kan pa àná dákàtí nù. Musa wa ń wẹ̀. Ó wá bọ́ aṣọ sórí òkúta. Àwọn ìjọ rẹ̀ ti lọ sí ọjà. Fàlámà Fáraga, Musa wa wẹ̀ tán. Akibala aláfìyábìhì ni yá kúzà á. Akibala aláfìyábìhì ni yá kúzà á. Musa wa dájú kọ́ mi tó fi aṣọ sí. Kó ń wọ aṣọ padà kó máa lọ ìgbórógbó tó lọ ṣe tó kàn. Ẹ fi aláwa pọ̀ kẹ́míra. Ọ̀hún Akibala. Ha! Láìláha ìlàlá Muhammadu Rasulillahi sallallahu alayhi wa sallam. Wa inna le hajara ada bi saubi. Allah. Bí Musa ti ní kóhun náwó rí aṣọ lórí òkúta, lọ́nà ń bá fún òkúta rẹ̀ lágbára. Òkúta bá gbéra ńlẹ̀ ló bá sún síwájú. Àwàdà ni Musa pè. Nínú ilé ìwé náà ló bá mú ọ̀pá rẹ̀. Ó bá ti fẹ́ kí báyìí òkúta sún wá sún síwájú. Musa wa ní aṣọ lórí òkúta títí fa òkúta bí dénú ọjà. Alátàfúnú. Kálẹ̀rìnà àbá Mọ́sẹ̀. Bàbára Allah mi náà kọ́ ló wà káàní. Ẹ bẹ sún àlẹ́ bẹ̀rẹ̀ ọ̀hẹ́. Ndàmá ìwájú. Lòkúta náà bí Musa bá fẹ́ kàtà yóò tún ṣe pè. Arifa òkúta fi dáre ọjà. Ẹ fi aláwọ̀ pàtẹ́lẹ̀ rà. Fọjá ara yẹ̀kún sọ̀rọ̀ bí hajarun sọ̀rọ̀ bí hajar. Aṣọ mi sẹ́yìn léwọ̀ òkúta aṣọ mi mo fẹ́ mú. Ní wọ́n ń gbọ́ òkúta ní gbólóhùn. Sọ̀bí àtà ńta ilẹ̀ Mẹ́láhì Ìbàdí Ìsìràhì. Musa ṣe lè fa lójú pé sí táwọn ọba ní ìsìràlá tí wọ́n pé sí tí wọ́n tójú pé tẹ́sẹ̀ pé láàrin wọn lòkúta ìwà lọ́dún. Alúgbọ́n síbẹ̀. Àìsí kámẹ́rà yìí lónìí ni kálukú bá tún ya fọ́tò. Ẹ̀yin wà lóko Muhammad. Sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin wọ sẹ́gbà. Bí mo bá ṣe dé bẹ̀ wọ́n ẹ́ èyí la gbọ́. Tí wọ́n rí Musa báyìí. Ṣẹ̀gbọ́n ẹ kẹ́rù bá àwọn tún wọ́n họ pé ẹni tí ìbọn rà á lé tí ìbá wa wẹ̀ ló wá bọ́ sí ìwà yìí. Wọ́n wá dúró pé ẹ́ àṣẹ òtún lónìí. Èrò wọn ni pé àṣírí òtún lónìí pé bẹ́ẹ̀ ló fẹsẹ̀ lọ́pọ̀lọ́. Àlébi Musa. Alé ìsọ̀láàtú ọ̀sẹ̀. Fara húhù òrìyáàlẹ̀ àhásánà máa kọ́lọ́kọ́ lọ́wọ́ táà. Gbogbo wọn ní níbi òkúta ìwà lọ dúró sí. Bí Musa náà kàn wá ilé. Ha! Musa náà wá fọ̀rọ̀ ọmọlọ́wọ́. Àlùkò àbẹ̀ sí ìwọ̀n. Oṣù pẹ́ẹ́tẹ̀. Ní ẹ̀dẹ́ tó wá fún ẹ̀. Èyí ṣe tẹ́ ìbáwẹ̀ Musa èyí ṣe tẹ́ ìbáwẹ̀ fọwọ́ òkè náà. Ó dẹ̀ sí èyí tó wọ́ òkè nǹkan tó wọ́ òkè inú rẹ̀ gan tún ṣe dáadáa. Àkàlà wọn kí ọ̀kẹ́ rẹ̀. Látẹ̀kọ́nà kálẹ̀rí ẹ̀ ẹ̀dà Musa fàbàrà ẹ̀hún lọ́wọ́ mi mẹ́ kọ́lù wọ́kẹ́. Allah wa jiha. Alébi wa Musa. Aleyhi salatu wa salam. Ọlọ́run fẹ́ fọ Musa mọ́. Bó ṣe já sí pé bí ìwọ náà bá ń bẹ nínú ìdọ̀tí kan tó ń bẹ nínú wàhálà kan tó ń bẹ nínú abẹ́ òkọlu Ọlọ́run láwọn ààyè kan àwọn kankan ń bẹ tọ́nà wọn gbé kú wọn náà láti fi tún un ṣe. Gbogbo tọ́nà ń bá dẹ́ ṣe fẹ́ dáná tó bá jẹ́ bànújẹ́ rìsọ́ọ̀tì ẹ̀ òre. Ẹ wo kíní ń dun Musa
odun la kokan bi ewuro ti won pa mo mi ewu abuku ti won fi nkan mi olorun wa be fo musa mo n to lo wa le fo musa mo ke tu se n to dun mo fitumo si pe gbogbo en ti o ba ri anu olorun gba laye o ko asa khazainu liminani ala qanatun lilbihaj gbogbo en ti o ba debu ti ayo ti o so ti o rure ti o so re yo koja lori afara adawo afara adawo ni tun koja olorun wa le ya lumo nabi wa muhammad la takuna كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا Ẹ̀yin fẹ́ràn tó ti bí kùn, ìṣẹ́ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fà ṣe jù bọ́.
ntẹ́jẹ́ tẹ́ fàájẹ́ jù sí i àwọn ọlọ́run àwa ní wòlá fún èdè wọ́n ń bá wà á ń kùn bí baraka disney kọ́ mi kùn fi àkìwà lẹ́kún wà á fò àlè látara ìdúró déédéé yín nípa ọ̀rọ̀ gbogbo nípa iṣẹ́ òdodo gbogbo tó bá kù díẹ̀ káà tó tẹ́ bá ṣe àwọn ọlọ́run amòdúkò bẹ̀ fún wa ma yóò tẹ ilá wàrà sólà hàn. Má yóò tí yé lọ́hà. Ẹ dàgbà sọ pé má yóò tí yé lọ́hà. Gbogbo ẹni bá tẹ̀lé ọlọ́run. Wàrà sólà hàn. Tó tẹ̀lé ìlànà ẹ̀rẹ́bí wa Muhammad. Fọ́kọ̀ di fáà. Ẹni bá tẹ̀lé àṣẹ ọlọ́run. Tó tẹ̀lé àṣẹ ọlọ́run. Fa ọ̀sán ni wọ́n rí i náà. Ó tẹ̀lé ọlọ́ ti gbé kalẹ̀. Ó sì tẹ̀lé ìlànà ẹ̀rẹ́bí wa Muhammad. Fi kúlè àkùwál wàl àmà níbi gbogbo ọ̀rọ̀ rẹ̀ láyé gbogbo tí bàbá ṣe ń ṣe pẹ̀lú ìbámu ìlànà tọ́lọ́wà àti sùnà nàbí wa mahamma ìṣòdodo ìṣòdodo gbogbo tọ́lọ́ ní àṣẹ ń tún ṣe pẹ̀lú òdodo gbogbo ọ̀rọ̀ tọ́lọ́ ní ẹ máa sọ̀rọ̀ tó dáa tún sọ pẹ̀lú òdodo ọlọ́run ló yàn bẹ́ẹ̀ fákọ̀dì fáta láyé níyì lálì kìíọ́mà yóò jèrè láyé bọ́wọ́ tó lé lálì kìíọ́mà yóò tún wá jèrè lálì kìíọ́mà. Fakadi fáza fọ́wọ́sẹ̀ ní àbímẹ́ fakadi fáza fọ́wọ́sẹ̀ ní àbímẹ́. Ọlọ́run yóò rẹ́bí wa Muhammad. Sọláwa lè yọ sọlá. Bẹ́ẹ̀ ni bá lè ṣe bẹ́ẹ̀ fọ́wọ́sẹ̀ ní àbímẹ́ èrè tó tóbi ló ti jẹ́ torí ẹ̀wọ̀ ẹ̀wọ̀ tọ́lọ̀ sọ fún Ahmed bàbá ti ń lé káyé ó dáa àbí káyé kàlùkì wọn má bàjẹ́ o bàbá ti ń sáré tá ń gbìyànjú káyé ó dáa káyé ó dáa káyé ó dáa ká sì máa sáré ká máa ṣe wàhálà ká máa gbìyànjú ká kọrùn náà má bàjẹ́ tó ipa ayé yìí gbogbo alẹ́ là ń wá bá ti là láyé nẹ́tìlẹ́kùn dúnni ha náà di ha bẹ́ẹ̀ náà wà ní àkẹ́lá fáàlì ha wà ó kúrọ́ fáàlì ha àti ká tún gbìyànjú ká tún jèrè láyé kì àdébí wa muhammad sallallahu alayhi wa sallam ìjẹrẹ lálẹ kìíọ́mà gbogbo olódodo jẹ lálẹ kìíọ́mà òdodo tá a ṣe láyé ni ẹnu sọ́ọ̀tì mọ́yìndà aya 119 sọ́ọ̀tì mọ́yìndà kura 5 ọ̀nà òní. Kálá ló ara ara ẹ̀yà ọmọ ìyá fẹ́ràn sáré ìdá sí di ìkọ̀họ́ láwọn ìjànnà tó tẹ̀ ìjìrí mi tá a ti hà lẹ́hàn. Ọlọ́run ní èrè táníwé ìjẹ́ láyé ìjẹ́ láti kéé máa dá. Àlìgàdárí. Yọ̀wọ̀ ìyàfẹ́ sọ́ọ̀dì kìnnà sí di ìkọ̀ọ̀hán. Ọlọ́run ní ọjọ́ àlùkí ó máa ọjọ́ àlùkí ó máa hàdà ìyàwó mu ó sì lè ké ní yàwó à ìbámu náà bí ìtọ́jú àwọn náà tó ké tiẹ̀ nínú yàwó àlùkí ó máa. Hàdà ìyàwó mẹ́ ìyàfẹ́ sọ́ọ̀dì kìnnà. Ọlọ́run Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀mí wa Muhammad. Sọ̀rọ̀ ẹ̀mí wa Muhammad. Ẹ̀mí ni kọ́ọ̀lá lọ́ọ̀hún. Kì í sábà wà bẹ̀rẹ̀ Kùránì. Pé kọ́ọ̀lá lọ́ọ̀hún. Ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nù Kùránì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run wa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nù ayà yóò tó láyé kọ́ọ̀lá lọ́ọ̀hún. Kọ́ọ̀lá lọ́ọ̀hún. Ọ̀rọ̀ ẹ̀wọ̀ Kù ọlọ́run wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ nígbà tí èèyàn sọ tó ní èmi lágbájá ọmọ lágbájá èmi ni mo sọ báyìí fún ọ̀dàrúkọ ara rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bò sí jáde lẹ́nu rẹ̀ wọ́n ló sọ. Kọ́lá lọ́ ara ọ̀rọ̀ yẹn láti fìdí ẹ̀ múlẹ̀ ọlọ́run tó wá sọ nínú Kùránì wípé kọ́lá lọ́. Kọ́lá lọ́ yàtọ̀ sọ́ọ̀dì kìnnà sí di ìkọ̀ọ̀hán. Wọ́n ní ilé ìkejì tó jórí bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan níbọ̀ wá ni mo kí sáyé sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí wọ́n máa rò wí pé ọ̀rọ̀ yìí sá torí ẹ̀yìn kí wọ́n máa gba àtìmí ìsá ló sọ ìgbà tí ìsá ti lọ. Ọlọ́run ní èyí tí ìsá sọ ó tà ní ti fọ́ọ̀sì. Nísìnyí èmi ni mò ń sọ̀rọ̀ báyìí.
kini yawo ma imamu na fiun ni madina ti wa olo ko wa la gba ka ti e na ko je ka gba ka ti e lo tun ko si ju bayi amen ko ti wa la tele ko je ti ko ayi na la barika amen oni e tun le kini ada yawo ma biduni telemi ada yawo ma ya fa sadidina sidiqhum ala ni oni oja ke ma lo ma so be lọjọ ti gbangba o dẹkun ti kede lo be wo ọjọ gbẹrẹgẹ dige ọjọ da mu da bo ọjọ wahala ko ya ọjọ ti ka lu ko mo bi ti o gbe gba ni wa ọlọ sadidina sidiqhum ọjọ ti dunun ni ọjọ ti ba nu je ko se ni o wọ́n rí èrè rẹ̀ jẹ́ wọ́n gbàlájá gbogbo olóró tí wọ́n sọ láyé ni táyé ń kò pé olóró tó yẹ lẹ́gbàgbọ́ lẹ́tí ń wí ni ayé lẹ́tí ò pọ̀n lẹ́ni ọlọ́run ti kẹ wọn ọlọ́run wá tọ́jú ìjẹ́ ìgbádùn wọn náà olójó ìjà kí wọn fún wọn yàfá sádìkì nà sídìkò ẹwọ níjẹ òun náà kẹta náà sọ bẹẹ bẹẹ yàfá sádìkì nà sídìkò àwọn kan ń bẹ tó yẹ gbẹngbà tí wọn bẹ láyé wọn ọsọ lódò níjọ àdìkì ọwọ adé tọrọ òdodo ọlọwà ni yọmọ láyé àǹfà wòlé ìmọ̀nù ọjọ kan náà ń bọ wá o àwọn alábòsí ni ìmọ̀nù wọn kò ní wúlò fún wọn ìmọ̀nì wọn torí gbẹngbà tí wọn bẹ láyé wọn ní wọn ló ìmọ̀nì wọn sòótọ́ wọn nígbàgbọ́ sọ́rọ̀ àwọn ọlọ́run ń tó bá níjọ́ àdìkì mọ̀ yọ́mọ̀ túnbí la sàárá ìlú lọ́wọ́ aró òdodo àṣìṣe àlàyé àgbà fún ọlọ́run fọ́lọ́run láwọn ṣe ó ti kọjá òwúlò ayé lẹ́ ti ṣe ẹwà kẹsàn án láti kí wọn ada yawo ma yanfa wa sadiqina sidiqan lahu jannatu tajri Ni n tali tẹnẹ fi da kó fi dájú ìgbàdùnkà jẹnẹ nínú tó fi dájú fayé lọ ẹ mọ káàdì dínà fi ha. káàdì dínà fi ha abada rabi wa ani wa rado ani dalika farazu ni rabi. ọlọpàá ní táyà yìí parí sí dàpọ̀ náà ní àpárí gbèsè ayé wa sí dẹ. rabi wa ani wa rado. Ṣé báyìí ní ṣe? Rọ̀dí àwọn ọmọ wa lè jẹ́nà yìí. Káàlì dínà fi ha abada. Hamsatun fili jannati khairu min al-jannah. Hamsatun fili jannati khairu min al-jannah. Ẹ yára ẹ kí Allah wa kúrò. Allahu Akbar. Báàlì jẹ́nà ti dáàtó, báàlì jẹ́nà ti dòótó, nǹkan máa ń bẹ láàlì jẹ́nà òun náà tó dájà jẹ́nà fúnra rẹ lọ. Ẹ bí wẹ́n péjì. Káàlì dínà fi ha. Alijanna hamsatun fil janna khayrun min aljanna khayrun min aljanna Allah wa so miti de ninu aye ninu tin bela janna to tun da ba janna ti da to tun tun da ga aljanna lo marun ni meta miti be lo so aye fi hamsatun fil janna khayrun min aljanna ala baba Rúyàtùláhì hazza wà jẹ́ ńlá fìlì jẹ́ ńlá tí kẹ́yọ́rọ́ mìíràn jẹ́ ńlá.
Inu wọn dùn ara wọn ya ẹrẹ ẹni mi ṣiṣẹ ń gba sálárì alóhùn ní jẹ satisfaction satisfaction bẹ lálẹ jẹ nà àwọn náà tún wá wà pleased pẹlú tọlọ ń ṣe fún wọn wà rọ dùn wá ní òbí inú wọn tún wá dùn sí tọlọ ń ṣe ọlọrun tó bá bẹ gbé kí ilẹ tó bá níkù ṣe kankan mọ ọlọrun tó bá rí bẹ mú yọlù sí tì ní bínú ṣe mọ. Bí ẹ bá ti fẹ́ ní bò bí ẹ bá ní mẹ́síńjà tí ẹ lẹ́yìn tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí ẹ lẹ́yìn tí ó máa ṣe léyìí àpìtà nípa mi ìyàwó rẹ̀ gan-an onítẹ́ méjì onídòlópò kankan mọ́ gbogbo ọ̀rọ̀ tó kọ́ tí ó máa ṣe ó sì wà lálẹ́ àwọn màláyà wá ní màláyà wọ́n ní màláyà tó yá ní kúló náà aléhìmí kúlì bábẹ́ sàlámù. Àwọn àlẹ́jà wọ́n máa wá lọ́tún lọ́sì ṣe ṣe lára ẹwà ọ̀ṣẹ́ wa ókè kílẹ̀ kàdá ẹ̀ fíú ẹ̀wọ́ bá wọn kí n túmọ̀ sí kódà nínú aircraft náà kílẹ̀ fẹ́ o wọ́ta kílẹ̀ kan wọ́n ti tún ṣe kílẹ̀ kan lẹ́tún tẹ́lá ẹ bá ti tẹ́lá yìí níṣẹ́ wọ́n wà bá kílẹ̀ fẹ́ wọ́n tún gbé bẹ́ẹ̀ náà lálẹ́ àwọn àlẹ́ ìka tó ikú àwọn náà máa wọlé jáde pé kílẹ̀ kan ṣe fún yín ìṣe ẹrú sì wá káwọn àlejò ọmọ àṣẹ ẹrú sì wá láti ẹkọ gbé ta ní rẹńdà sáfíìsì fún wa láti jẹ náà ta ní ṣe bọ̀yí fún wa kó jẹ àwọn àlejò èyí ń bí ọkẹ ìrọ̀lẹ́ láti jẹ náà. Odúmẹ́lò jẹ̀mọ́ ẹlẹ́kẹ̀rin ṣe wí wà máa yún sí lọ́hà ràdíyẹ lọ́wọ́ àníwá wà rẹ̀ tó àníwá náà ẹ̀ka lọ́wọ́ fà bẹ́ẹ̀ bá yóò bá ẹ̀nẹ́bì kí ni wọ́n bí ọ̀tá ìsìlámù ní gbígbí yòókù. ẹlẹ́ẹ̀kẹrin ti wọ́ọ̀rù làǹbìyà ẹlòmí wà láyé lónìí tó ní ẹlòmí kò ládùúgbò kan níbọ̀ rẹ̀ ẹlòmí gbọ́kọ ni tó bá rọ́gbọ́n dási yóò ta léhùn ẹni tó ń mú létí ẹ̀hànnà àgbákò yẹn akànú tẹ́lá fún yín lónìí gbogbo àná láti jọ pọ nínú kí táwọn afọwọ akọ wa ẹni ọkọlé tílé náà wọn tọwọ àtàlówó pọpù wọn wá ń bú bí apá oníyẹyẹ ẹ bá mọ tó ṣe ní ẹni pè ní lápá ẹni mo múlé tí olórí ń pè yẹn ni
kí iṣẹ́ àwọn ibi kúrò ládùúgbò yìí náà ni mo fi tàbí mo ti taari. Àwọn tó bá di àlìjẹ́ náà tá a bá fi lè wà àlìjẹ́ náà ṣe máa wọn ní bọ̀ táàdì láàlìjẹ́ náà. Àwọn tí ó jẹ́ ní bọ̀ wa àwọn làwọn ànábì ọlọ́run. Allahu akbar. Kànábì ọlọ́run jẹ́ ní bọ̀ wa àwọn ànábì ọlọ́run tó fi dórí ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Tó máa gbé alẹ́ jọ wà lẹ́sẹ̀ jọ̀dọ̀ ibẹ̀ wọn ní Muhammadu Rasulullah. Sallallahu alayhi wa sallam. Àbá wa kan bẹ Sheikh Ahmadu Murtad Buhari Lẹ́kọ̀ọ́ ẹ̀sìn program kan Muhammadu Rasulullah. Ọlọ́ba Alikọ Alibaka Fani. Amin. Mo wà láti wọn lọ́kọ́jọ́ àwọn olùlàlùbáríkà. Ẹ̀sìn Amin. Amin. Tó máa béèrè pé ta ni níbọ̀ yìí? Ẹ dákun Block Clever lẹ́gbẹ̀ẹ́ lé ànábì Muhammad ni. Sallallahu alayhi wa sallam. Àbúrò ẹgbẹ́ ìjọ ànábì lèmi. Èmi náà ti bá ànábì ìjókòó ní tẹ̀lé èmi náà ó pa ànábì mọ́ra mi ni. Ẹlòmí ò ní à ẹ́stéètì mi ò jìnnà sí ti ànábì Isa o. Tèmi ò jìnnà sí ti ànábì Musa o. Ah lẹ́gbẹ̀ẹ́ ànábì Ibrahim mo wà. Rabi Allah ni o. Ànábì Musa ni ànábì Isa ni àwọn ọ̀nà rẹ̀ á sí ní lájọpọ̀ àlájọ náà. Rabi àwọn ànábì ọlọ́run àjẹgù wa láre ń tó bá tún wà lọ́lọ́run ara ànábì ádámà ari ibrahim ari nuhu ari musa ànábì musa jọ́ kìnìún àlẹ́ nù aláwọ̀ kọ́ ni a tún wárí àdúgbò wa muhammad ọ̀rẹ́ mi àtàtà sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam ìmọ̀ bá àwọn ní ṣe alábàágbé aládùúgbò ni káyọ̀rọ̀ mi náà lè jáde náà ó tún bá ó dájú àlìjẹ́ náà fúnra rẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ bá pé sọ̀rọ̀ láwọn ẹlẹ́sọ̀ àyè ní wí. Lọ́ba alẹ́ tí a lọ́lọ́ olókun ṣe á ní. Ilé ìkarùn-ún àwọn Haúsá ni wọ́n ń wí wá nílé ìfi dájú kárí wa. Ayẹ ti ń bẹ níbi ìgbádùn ayé ni pé yóò padà kàn. Àlùkùlùdù fìdíjà nẹ́ẹ̀tì xéèrò mi náà lè jáde náà. Àlùkùlùdù máa dúró lọ bẹ́ẹ̀. Bó bá ti wà àlìjẹ́ náà ìbádùn àlìjẹ́ náà ò ní tán àníkù ànígbàárẹ̀ àníṣàárẹ̀ kò sí wàhálà kò sówó dààmú kò sí àkírun àtàwẹ̀ àti wàhálà kankanmọ́ àmà gbádùn lókun. Àìní tán àìní lópin àìní pin ìgbádùn àlìjẹ́ náà pé ìgbádùn tí ò ní káre ẹ̀gbọ́n ètò yẹ inú ìgbádùn tí ò ní káre. Kẹ́yẹ́sì tẹ́gbẹ́ ìgbádùn náà ò ní tán àìní tán ìgbádùn àlìjẹ́ náà fúnra rẹ̀ gan xeyró nínú àlìjẹ́ náà òun gan dájú àlìjẹ́ náà fúnra rẹ̀ lọ. Xali dina fi abada. Wọ́n ní tẹ́lẹ̀ kún tí wàá wúlò fún ìjẹ́ náà yẹ́ wọn yàn fáwọn sọ́ọ́ di kéèyàn sí ni kì í òdodo tẹ́ ẹ ṣe láyé òun ló jẹ́ kí ẹ rí ohun tá a sọ yìí o. Ẹ̀sìn òdodo tẹ́ ẹ sìn pẹ̀lú òdodo ìwà òdodo tẹ́ ẹ wù pẹ̀lú òdodo ọ̀rọ̀ òdodo tẹ́ ẹ sọ pẹ̀lú òdodo àwẹ̀ òdodo tẹ́ ẹ gbà pẹ̀lú òdodo àjò ẹ̀ ṣàkátẹ́ yọ òdodo tẹ́ ẹ. Yàrá fún sọ́ọ̀dì kíni sí ni kò hàn láwọn ọjà náà tó hàn ṣàjìrì mi ta ti hàn lè àmì hàrò xálì dínà fi hàn abẹ́dẹ́ rọ̀bì àwọn. Òní ìlópin ọdún mẹ́fà gẹ́gẹ́ tí ọ̀bọ̀n níwájú àgbáyé fàyẹ́ lẹ̀ níbi ọ̀dímọ̀ òní sì ní dímọ̀ ọlọ́run wọlé àyà ni ó máa ń kí àyà náà lórí kúlú àlá mẹ́ta tá a pàpò ké ẹ̀rí wáyé tí ò tí ì parí síbẹ̀ o
kòlíwà láwù mẹ́ta yìí níye wa àfa wa bàbá oníwà sí àgbáyé. ọjọ́ jimá ni bàbá fayé lẹ̀ anábì wa muhammad. anábì ni ma mẹ́ta yà wọlé jùmọ̀ a awolé lásán jùmọ̀ a anábì dẹ̀ ní bá kú nínú ìjọ mi tó bá kú lọ́jọ́ jimá kódà bàbá wa olórí ọmọ tí ọjọ́ jimá làwọn náà fayé lẹ̀. 7/7/2017 ọlọ́pàá ní kí ọba bàbá ọjọ́ àti àgbẹ̀ ìrántí tí wọ́n náà láti ṣe lálẹ́ ọlọ́pàá lájá bá bá níbi ìjókòó alẹ́ dákun ọlọ́ ayọ̀dá rẹ̀ dákun ọlọ́ bá ní fi lékún ìkẹ́ àti gẹ̀ fún àfa àwa bàbá ọjọ́ àti àgbáyé fi ṣe àbá ayé tó sùn ní wọ́n dọ̀ tánú ìyá àjèrè jáde má jẹ́ káyé náà jẹ́ owó fúnra tá mínú bá lè àmì gbogbo tí ń jẹ́ fitina ìdààmú nù sáré àlè fi kàn gbogbo tí ń jẹ́ wàhálà ìdààmú fitina nù sáré àlè fi kàn ń jẹ́ tí ọ̀bọ̀n ti kú láyé lẹ́yìn ramadana oṣù tí bàbá fẹ́ràn ju oṣù rájàbù níjọ òun náà ọjọ́ ajábù tó wáyé bàbá ń gba rájàbù lọ́wọ́ iṣẹ́ tí bàbá onímọ̀ sí àgbáyé àwọn iṣẹ́ tí wọ́n ṣe gbẹ̀yìn pé tá a lè má kà kódà bàbá oníwà sí àgbáyé tún lọ dọ̀bá lẹ̀ ń bì kan lórí fún ọbẹ̀ báyẹn kan parí ìjà wọ́n tún lọ dọ̀bá lẹ̀ bí dákun tó lé wọn náà olóhùn sí ẹ̀wọ̀n lè dákun ẹ̀rọ ọlọ́run bíi bàbá ó dá mú fọ̀rọ̀ náà ìyá ọlọ́run lára yìí aláhùn akéwà ha ọlọ́run bá ní kí afá wa ami àtàgà mọ́dà ń rọ hamanu bìrì á fún ìwà rìn lọ. kò sí apá tí ó ṣe wá sí lónìí tí ò ní yà lọ́dọ̀ bàbá oníwà sí àgbáyé. sàlámù àlàlẹ́ kọ́ mọ́ sí ìfẹ́lẹ́ ẹlẹ́mí ṣe é fò dáadáa. kódà ẹlòmí-ìbẹ tí ò fi bẹ́ẹ̀ ké wú kí sẹ́ẹ̀tì bàbá ló sọ́dọ̀ àfa nígbà tá n bẹ́lẹ̀ kéwì kan bẹ tó ṣojú mi dáadáa ẹ̀rọ ọlọ́run yóò wà láti èkó àlàmísì jimá àbàtà ni wà yóò tà gbogbo àwọn kẹsẹ ti bàbá àwọn mọkànlá àti àwọn mọsàjẹlá àti àwọn oríṣi ti kàn gbé tí bàbá ń lò yóò wà kọ lọdọ àwọn ọmọ kí yóò ra kẹsẹ tó ṣe gbogbo ẹ ó ní wàásù tó ṣe ní wíkẹǹdì lẹkọọ kẹsẹ bàbá lọdọ àfa kódà àfa mi náà ń bẹ tó ipò òun náà ń mọ fúnra rẹ kò nílé wù í ni kẹsẹ ti bàbá làwọn ọmọkùnrin rẹ ń rà ajá lọsẹ rà ni ó gbọ ni ó fi ṣe wá sí. o wa n se bẹẹ ni pe wọn lo ni kíṣẹ tí oníwàásí àgbáyé lẹlòmí kó sílé bá ń kó bá ní wàásí tọbi kí orin ayọ kiri bàbá sọrọ bẹẹ ó sì dá bẹẹ lọtọ àmọ máa fẹ ìfẹ lẹyìn máa mọrin fún lórí asalaamu. salaamu alẹ́lẹ́ kọ́mọ́ sí ìfìlẹ̀ ilmi ṣẹ́ẹ̀kìnà. iye wa ìkúlù wà láwù mẹ́ta-mẹ́ta wà tó fún wa. a fún wa láwù abudu rahimi abu safa. a yẹ kí bàbá kí ìkúlù wà láwù mẹ́ta tán ọlọ́run ṣe dáadáa lálẹ́
aya to keyin ori alawa ni o aya olowa kele lawa si subhanahu wa ta'ala ka to wa bere ti lawa wa ta nse lojo ojumo ko lo ko dakun abe fikiru le aya to nse lo rahman imara tawe lo ni joko ije olohun aso kale baba ni wa se agbaye won se wala fun islam rahimahullah boko le ti won wa afa mi o tori owo wale yi afa mi o tori owo wale yi lodun kan ribe em tori owo ta lo gba pe se yi pe ise na to mo yi tun gbe lowo e ya lo kun won lowo afa wa le ga sai eyin na se kan lodun ma gbe e me ki baba wa to wo le fun won na fi wa ije mo luwa bi ti won ni lara ya ti ku kari pelo wa ta jo mo e pe to awon mo luwa bi ta me ni yi eyan ta ja ni won baba to wa pe ore mi bi te rubu kan iru to re mi baba wa ja ni ni won so baba wa ja ni bi lolorun si dada fun baba na amen baba wa sheikh moiti ajani belo ma ta lamo ri won amen ifaya bale okun ara alafia bi gbe alabale se baba na ju bayi lo ari baba na so lo ma jo daru ma ki ka baba wa jani belo ku ole bayi assalamu salama ala alqamus fi alilm shaykhina wa ghufra lahu abudu rahimi abu saba Baba ni bola wayi ko akara won ko la fondo kini ko to wa ti la wa so ki fi yayi re loju temi mo ni fondo kini ndi la ba pe ni fondo ko te mo ni fondo ko ni ki lo ba jena mo ni ba ko le ke oni ah ko to fi bo te di o si bi la si met bi ba di mewa abi bi 50 bucks iwo to ni iwo to ko le ke lo tun wa bo te ni fun wa ko ni baba yi bi ko mo gba ero lo kan lo gba baba ya o se ni koko na fun ko fi la si met abi block mo ni bi to nbe ni mo ni bi to nbe ya le lo mo ni two bedroom ni ni ko da ko je ya la ile ni lo so ya me aba to pada si le salam ala alqam usi fi alilm shaykhina wa ghufrana wa la abudu rahim abu safa afa ti o le se be iwo fun are na o le se be afa re ko le se be afa re o le se be iwo na o le se be afa ti e ko le ko mo ke wu mara o ti fo mo ya re mara no ko to fo mo ke mara afa mi oni wa ti agbaye lati lori omo bo sabi fo mo bo bi ko ba bi ki le npe awon to fi ke o gan e meta no nbe sori city baba ta e so gbo baba e yan marun lori city pelu baba o gba baba o gba baba o gba baba afa ti e le se be afa re teyan le joko ti afa isalamu salaman ala alqamus fi alilm shaykhina ati ara yo si ma gbagbe yin na ni rafura abudir rahim abu safa afa ti o fi ko wa ko da won ni ase agbaye won fi ko wa pe n ti o mu office superior ojo ayo ko lo afa won fi ko wa iwo ni ka wa ma si ah ah pele pele afa re o ri ba afa mi iya to ti nbe na ni iwo fun ara gan o ri ba wa mo ki won ti ri lada bi ko fun ni wa si agba e ko po ije ni olohun si ko ko se ti baba o le te ni ba ku baba wa soro imo imo ko je ke lebi o da soro mo laye pe ba se dun to di lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n sátọ̀lá kọ́ọ̀tì wà ní ẹlòmíì gbẹ́tọ̀ ẹ̀kọ́ pẹ̀lú sọ̀rọ̀ kéwù nínú ayé nàìjíríà táwà yìí ó wà máa fẹ́ náà fún àbùkù kan àwọn tí wọ́n ti ṣiṣẹ́ tí wọ́n ti ṣe wàhálà tí wọ́n sọ kéwù ní ìrọ̀rùn fún wọn àti gbogbo ẹni bẹ láyé. Salamu salamu ala alqamusi fi alilm shaykhina Allahu akbar abudir rahim abu safa afa mi lo le se ru be baba ku afa ala afa be ni ta gbo ki olodo re e ma wo bi baba ma so ro ko ma ki baba alagege ni iwo mo ni wa ti agaye ni
ìtìrí àfàànà bó bá lòun mọ kí wọ́n níwàṣẹ́ àgbáyé kò yí ọbí tiẹ̀ bó bá yí ọbí tọ́jú wàṣẹ́ àgbáyé ó rí lóbi tí wọ́n ó bá rí lóbi tí wọ́n ó jẹ́ ní ọlọ́run bí tí wọ́n. Bàbá tó fi gbogbo tí wọ́n ní wọ́n fi sí ìbá ẹ̀fíṣowó kan ẹni pè wá yorùbá gbára. Iyì wa ló pàfẹ́ lò kò sí lówó gbogbo tẹ pàdé bá ń kú bàbá tó wá fowókun fi ṣe tó bá kàn lè kí òwò bẹ̀. Ìwọ́ lè ṣèlú ẹ̀ bàbá fà lè ṣèlú ẹ̀ bàbá àwọn tó wẹ̀ ẹ̀ ṣe lẹ̀. Sàlámù. Ọlẹ́ lè tó mú sí ìfìlẹ̀ ilé mi ṣe ìfìnà. Wọ́n lè kó kan ní mẹ́ 12 apá kan ló pè wọ́n. Ó pàdé wọ́n ṣe gbogbo ẹ̀ náà. Àdúgbò kò lágbára bàbá ní ọgá owó tó fi kò náà mínà mú rí ájì ibrahim pé dábò ẹ fún mi ní èdè ọgbẹ ni àti ń gbowó dání nù ẹ fi kún gbogbo láfi gbà wálẹ lójú ní kọfí ṣe tọsídẹ kí. Ọmọ fọ́nrán lọ́wọ́ abúlé rahimi abosofa. Bàbá tí wọ́n sọ̀rọ̀ àwọn ni ọmọ tí ó gbogbo àfà láyé alùbákà wọn pọ̀ sí i. Ń bẹ ní bọ́ọ̀ ní mímọ̀ ni bàbá tí ò láfàá mi rẹ̀ yàrá jẹ́ àgbà. Ajá mi àti ìdọ̀kì túrù. Ajá mi àti ìdọ̀kì túrù. Yá mo fún ti àlùwà. Ọ̀yọ́ ìjà rúra rà. Bẹ̀dẹ̀ dárí pẹ̀lú bí àkàlẹ̀ ìsàmì rẹ̀ fi lè. Abdulayi ìdílé tó ti wá ní. Bó ti tó ní bó ti tó ní bọ́lọ́jọ́ láti bàríkà sí. Ami. Ọmọ kí ó wù mí ni. Bó bá ti tún di lọ́la, mo tún lè fà fà rẹ̀ ni. Kí ló túmọ̀ sí? Ọmọ ọmọ kéwu ẹni ṣe fọmọ kéwu ẹni náà ni. Ngbà tá a fa rẹ̀ kéwu lọ́dọ̀ ngbà tó òun kéwu lọ́dọ̀ ọ̀tí ẹ̀mí. Máa tọ́ kéwu fóun náà tí ó túmọ̀ sí pé kò jẹ́ ọmọ kí o tèmi wọ́n. Oníwà yóò kọ́ ọlọ́run yọlá àgbàríkà yóò ti yé báwọn. Bàbá wọn pé ajá mi àti yunifásitì. Ajá mi àti dókítù. Kó lè bá yín dáadáa. Wọ́n á pé èkèrè sàlàyé àgbà lọ́mọ kéwu ló kọ́ oníwà sí àgbáyé kéwu. Sódò ló ń bẹ̀. Yá mo fún ti àlùwàrà. Alájẹ́ àgbà làáfà olúwa sí àgbáyé. Bàdá dárí pẹ̀lú bí àgàlá ìsàlẹ̀ àfi lè. Bí ìyàwó tó lọ fún wa ni pé ẹni bá fi yẹ̀yìn lè kí o kó dàbójú ọjọ́ kan ti dàpá ni. Bàdá dárí pẹ̀lú bí àgàlá ìsàlẹ̀ àfi lè. Báwo ni ìbá tó bá lọ́jà mí àtọ́wà ní ẹgbẹ́ sí ìbá tó kọ́ ẹlẹ́jọ nínú ilé láàárọ̀ máa ń ẹja kéwú láàárọ̀ pati nketaarọ la nketọsọ la nketa ni. Ihe ṣe tún ma ha bọ́ bẹ́ẹ̀. Bàbá kan bá kọ ọ́nú kíláàsì ṣé yìí ló wá sọ ló wá sọ ní UK. Ládàá nẹ́ẹ̀sì ká fẹ̀tà. Àjẹ̀ lọ́jọ́ dàpọ̀ tí ọgbọ̀n tí mo wí. Bàbá kan bá kọ ọ́nú kíláàsì ṣé èyí wá sọ ní UK kí ẹ ṣọmọ kí ó wí mọ́ nù. Bàbá Alhaji bàbá Alhaji àgbà wọ́n kéwú lọ́dọ̀ bàbá oníwàṣẹ́ àgbà àmọ́ àwọn tí wọ́n ń jẹ́ sí ní ẹ̀wọ̀n lọ́gbẹ̀ bàbá wa àlájẹ́ àgbà oníwàṣẹ́ àgbáyé tún ń gbàmù látọ̀dọ̀ wọn. Dáwọn àbọ̀ àbìlàmídìí wọn ti ń gbàmù lọ́dọ̀ àwọn àbáyé. Tó sì dájú pé lákàtà mí náà ní gbogbo wọn náà wà. Ó wá fẹ́ sàkọ́lé àfà lọ́la yóò ní àfà mi ni. Kò wá sọ èyí náà wọ́n á sọ ní pé mi ì sàfà rẹ̀. Ẹni bá ti sínú nílé kí ojú ọkàn lájà bí ó ti dàfẹ́ yẹn. Bàbá wa àlàbí oníkìjì pa ọdí aláta láàrin àwọn náà kéwù lọ́dọ̀ àlájẹ́ àgbà lẹ́yìn táfà tí wọ́n náà fayé rẹ̀. Nínú àwọn tí bàbá gbà mọ̀ lọ́dọ̀ wọn lábẹ́ àlájẹ́ àgbà bàbá wa pọ̀ gágí mufti ọmọ kéwù àlájẹ́ àgbà làwọn náà tí bàbá oníwà sí àgbáyé náà pẹ̀lú àfáwa yúrúfà ìkírun fún ọjọ́ kí mọ̀ ká bọ́tò làrí rí. Sàlámì. Sàlámì àlàlẹ́kọ́. Wọ́n mú fúnra lọ́wọ́ abúlé rahimi abisu. Ìkéwú lọ́dọ̀ àwọn tá a sọ yìí tí bàbá oníwà sí àgbáyé gbàmọ̀ lọ́dọ̀ wọn kò sọ wọ́n di ọmọ kéwu ẹ̀lú ìbéè bá ṣe ọmọ kéwu àlàjá àgbà. Fúnra bàbá lójú ayé wọn ni wọ́n pè mí mò ń bẹ ilé kéwu jẹ́rà. Ngbà á fún ẹgbẹ́ lọ́dọ̀ bàbá tó wá ní àfọ̀dà sí náà wọ́n pé ṣé ẹni tí bàbá kò ní àfa mi ní ti bíbẹ nígbà mi wá ní àfọ oníwà sí. Àmúgbà tí mo ń bẹ lẹ́kẹ́ bàbá wa pè mí Ahmed mo ní náà wọ́n ní ìyàrá tíra mẹ́rin ó di tíra pan káwọn tíra báyìí ni wọ́n wá tíra kan ní mo wá rídu sọ mo wá ní nítorí oṣù sàmàtì ní tíra fún wájú náà. Wọ́n ní mo dẹnu kò báyìí nígbà tí lọ́kọ́ tíra tí mo kó bàbá rí wọ́n sì kú sẹ́kù.
tí là tí mo kó bàbá rí tí là náà wọ́n sì kó sẹ́gun kí ló dé exercise wo tí mo ń wò lókè ní pa mi lẹ́kùn níjọ́ tí mo ń bẹ́ ní kí lọ́dọ̀ àfáà mi ìrora tí là tí là ìyá mi ló lọ ń sọ náà fi wá rówó ra exercise book fún wa da tí là náà andrati tó wá jẹ mí níyà àbókíkàrà tó tèmi bàbá wo ní ìyẹn gí àwọn oníbà mi da tí là kọjọ náà yìí ní ráìtì tíra tí mo fi kí olódà lájà gà ní bàbá kú sẹ́gun tíra tí mo fi kí olódà lájà gà èló ni wọ́n ta tíra yìí sì ti lè rówó rà. Ajá mi àti dọ́kítọ̀ yà mú fún ti yálé wàrà bàdàdà ìkọ́lé bí àǹkà láìsà bí ráfì. Ó dàbí ẹyọ parí ní ebi òkè tó parí ní ebi yìí kó wá sọ yìí pé ebi yìí kì í ṣe bẹ́sítì mi ò lọ́tọ̀ kí ní kan da ara o. Àgbáyé ti ọlọ́run lórí àgbáyé ti gbé kalẹ̀ níjẹ́ tí o bá pọ̀ láyé àmọ́ kí wọ́n múra tí wọ́n kúrò bàbá níbi ìyọ̀bá pàtó ara rẹ̀ tó bá kú tán yóò dàrú. Bàbá wa ń pè ajá mi àti yunifásitì tèmi oní wa ti àgbáyé. Ajá mi àti dọ́kítọ́rò. Bàbá ní yunifásitì tèmi oní wa ti àgbáyé òun náà ní dọ́kítọ́rò Asef dọ́kítọ́rò Alhaji Muhammad Yabaluti Abibulayi Adadari kọlibi akẹlẹ isani rafi. Iye wa yi ma ti pọ to suratul ikhlas fun afa wa baba wa oluwa ti agbaye baba oninure alaniyanre oniware takun ọlọrun alekun ike rẹ alekun ige rẹ alekun aforiji rẹ alekun amojubo rẹ bani nse fun afa wa. Bisimilayi kuli wala mẹtamẹta. Bisimilayi rahmanir rahim. Kulu huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahmanir rahim. Kulu huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahmanir rahim. Kulu huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad. Wàlámù yẹ kó lọ kó fún wa ní àmì wàlá àwòrán wàlá kúwọ́tá. وسلام على المرسلين والحمد لله رب العالمين.